Praise the Lord. Praise ye the Lord. Amen. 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 Ugo ni folon loki orun. Olorun dara si wa, o feran wa. O ni fe wa pupo pupo. O na se si wa. Ko gbagbe eni kokan ninu wa. O joko ti wa. Ko je ki mo ta ti mo ko o se lori wa. Ka pari ipade adura kan. Olorun tun ti ranse mi si wa. O ranse si wa ko fu wa sinu okoko ko je ko jo bi ko de ba wa. O feran wa pupo pupo. O n toju aye wa. Ko fi wa sile nigba kokan. O n lo sin wa rinrin ajo. Adura olojo mokan le ni ogoji. Eta se pari ni ose to koja lo. O na ni to sin wa rinrin ajo yen. Na ni yo sin wa rinrin ajo 90 days. E to bere leni. A dupe sori omo Olorun temi ati o ba ti rewesi ninu adura gbigba wa ri pe ota o le ri sese papa julo ninu adura bi isoru bayi bibeli ni nigba te eyan sun lo tawa o fun epo sinu alkama o si bati e lo igba ti ewu re bere si wu jade lo bere si fara to temi ati o ba sun ko yo le funu ota be lati wa loju e lati fun epo sinu alkama aye ibo lo ti en ba ti e lo afi ko gbe epo re lo sinu ile are so irin ajo aladura 90 days yi ita bere loni wa ri pe odun yi ku 90 days gerege 90 days yen mi o fe ka fi ojo kankan sile fun esu fun ota fun okunkun lati raye sise nbe idi e gbogbo ojo to ku ninu odun ipapata la firinrin ajo olosu meta pelu Olorun nikan e mo rewesi ma je ku re wa ri ba se nse soru isi ni iwo na ndi alagbara ninu Olorun si wa ri bo se nse soru isi ota to ba wale kini to wale keji to wale keta to wa ni 41 days to n ba e lori adura to tun lohun wa le to ku kodun ipari to tun ba e lori adura ni 90 days iwo na ye ko mo pe ru ota be yo fi owa re sera mo gbadura fe yin eyan won ba tin bere pade oni ojo bi pade adura 90 days bi olu ati nbe ti emi nbe laye otakota to ba yi aye mi ati eka tabotakota to ba le yoju loruko Jesu yo fi owa re sera e mo rewesi mo beru duro pelu Olorun nikan bo ti duro pelu Olorun o da mi loju ko sogun na to loju ko e ninu rin aje to ku kodo ipare wa bori oru ogun be ni adua 90 days ya awon adu orisirisi ni lagbara Olorun awon bi kan wa fun bi ojo bi meji meta la of bere agbara Olorun nikan awon ikorita kan wa ta ma de to se pe ta ba de be awon ma gbadura ran bi ran omo ran aya ran oko lowo ni awon ikorita kan wa ta ba de ninu ipade adura 90 days yi ti awon mo fi gba adura wonu ya 2021 lo gbogbo bi to ta ba le fe duro si nbe gbogbo bi to kuku fe duro si nbe la wa o ti fadu awon lo so da ta wa ba wonu ya 2021 lo wa ayi o kan mo wo pe bawo la ti se ni won ni mo wi pe Olorun ti si waju wa lo a si pade loruko ti baba abere loruko ti omo ati loruko ti emi mo ni oruko Jesu ma dupe nbi to wa
ma yin Olorun logo dupe ore to ti se fun e lati ibere odun yi dupe yi to nse lowo lowo dupe tori pe ko fi esile ma dupe tori Olorun ko ko esile ma dupe ipade adua iwa iwo gan o gbadua popo ni iwo na lanu lati gbadua awon ibi adura kan yo ma jade iwo na yo ma lanu lati gba ni be lowo lowo bayi ma dupe lowo Olorun ma yin logo oruko rere to mo pe Olorun nje iwo na ma pe be loru yi ma pe ni ale wi le se ma pe ni ale se le wi pe ni arugbo gba ni pe ni adarugbo mo adagba mo la fi jo adagba mo dugbo ogbo igba ni Olorun ti ko la fi we Olorun ti ko je ki ile ko ti gaju e lo Olorun ti o ti je ko duku ma dupe lowo e wo bile oni ti mo boru ti nru opo eniyan ni o tun ni ri ale ola ma dupe tori wo ti ro ni o si tori opin odun yi ma yin logo toro ni baba re o lanu mo lanu gbadua iwo na ma dupe lowo Olorun mo yin logo ma se loba toro n loba awon oba eyin ten type me yen mo yin logo ni iwo na o lanu gbadua ni 90 days ni ma yin logo ma dupe lowo e tori ko je kore o gbabode eni ti bi ma kan ti bi ma kan e Olorun ko je ki bi o kan won oba to n pelu e ni bi gbogbo oba to n ja fun e alaabo lori aye e alaabo lori ile e oba to n sun taye ni oseese mo oba to n mu riri jade fun e ninu ari oba to n pa e mo nile to n pa e mo lajo oba to n pa lo ati abo re mo oba to n pa e mo ni ijade ati iwole oba ti o je kori e ko daru oba ti o je kan boso ofo si Olorun oba ti o je ka yo ma ki eni ki ibanuje o sofo lori enikeni ninu ebi e o ku 90 days ti odun yin ma pari oba to n pelu e oba to n se e lori oba olubukun olupese oludanisi oluranni lowo olorin lowo nigbati gbogbo aye ti ko esile ohun ti won ro pe yo la emi e lo sebo Olorun ni o je ko la emi lo ma dupe ma yin logo dupe lori omi ara re dupe lori eje ara re dupe lori gbogbo eran ara dupe ohun rere gbogbo to se fun e to fojuri dupe aimoye iyanu e eyi to fojuri dupe ohun to ti se ninu adura gbogbo ta ti gba ninu odun yi dupe eyi ti o tun se ninu irin ajo yi ta tun bere leni dupe tori ohun ni Olorun ko sipo pada dupe ohun ni gbani gbani ti ki gbowo ti ki gbeje ti ki gbobi oluwagba ope wa ni oruko Jesu oluwagba iyin wa oluwagba ope wa awa eniyan yi mo riri re amope da wa lo dupe lowo Olorun wa ni oluwa mo dupe to je ki bi o de ba mi wa ni oluwa mo dupe to je ki bi o de ba idile mi oluwa mo dupe to je ki bi o de ba awon omo mi o ya adura ope ni oruko Jesu ni oruko Jesu ni agbara eje Jesu oluwo ma se oluwa adupe to je ki bi o de ba wa o je ki bi o de ba ibi wa ibi o de ba awon omo wa ibi o de ba aya wa enikeni ninu ile wa o je ki bi o de ba won oluwo ma se oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin o je ki bi ko de ba awon eniyan wonyi Olorun o ma se Olorun iyin logo wa Olorun alagbara Olorun aye wa Olorun ta gbagbo Olorun ta feyinti ogo lo ye iyin ye o je bi o de ba wa o je ki bi o de ba won mo wa o je ki bi o de be bi awon eyan won yi ni oruko Jesu olagba ope wa oruko Jesu olagba yin olagba ope olagba yin olagba ope olagba yin oluwagba ope oluwagba yin oluwagba ope oluwagba yin ma dupe na e lo dupe nigba keji pe
Oluwa mo dupe wepe ninu adura oni 90 days yi Oluwa mo dupe wepe wo Olorun alaye wa se temi ninu adura na Oluwa mo dupe pe ninu adura 90 days yi iwo Olorun yo fa nu gbo temi oya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko nla Jesu adupe wepe ninu adura to bere leni iwo Olorun yo fa nu gbo titiwa o fa nu gbo ti le wa o fa nu gbo te bi wa o fa nu gbo ti awon eniyan won ni oruko Jesu oluagba ope wa oluagba yin oluagba ope oluagba yin oluagba ope oluagba yin tori o fa nu gbo ti wa tori o fa nu gbo ti le wa tori o fa nu gbo ti e bi wa tori o fa nu gbo ti awon omo wa o fa nu gbo ti aya wa oluagba ope oluagba yin Oluwagba ope Oluwagba yin tori pe iwo l'Olorun anu tori pa ori o ninu gbogbo ni oruko Jesu Oluwagba ope wa Oluwagba yin Oluwagba ope Oluwagba yin tori pe iwo l'Olorun yo fi owo anu re han tori pe iwo l'Olorun yo fi owo agbara han ninu ipade adura yi Oluwagba ope wa Oluwagba yin tori ori o ninu gbogbo Oluwagba ope Oluwagba yin Olorun gba ope emi mo gba yin Jesu Oluwa wa eje ka lo toro idarije ese ese to le ba adura mi je ninu ipade itoku kodun ipari ta bere leni Oluwa dari awon ese na ji oya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko la Jesu ta ba ri ese kese ito le ba adura wa je adura ta bere loni loruko Jesu Oluwa darije ese kese e to le ba adura wa je ese kese to le ma je kari owa agbara iwo Olorun ese kese to le mu wa da orun muju lasan ese kese to le ma je ki adura wa o goke ni oruko Jesu Oluwa darije eyin eniyan won yi ese wo ni ohun lo le ma je ki adura yin o goke ese wo lo le da adura wa duro ese wo lo le ma je ki Olorun ko gbo igbe ebe wa ni oruko Jesu Oluwa darije ese kese e to le duro ni ona adura wa ese kese e to le ba adura wa je ese kese to le fowo adura seyin ese kese to le mu balogun pasi aduro loju ona wa ni oruko Jesu Oluwa darije Oluwa darije emi mo darije Oluwa darije Oluwa darije Oluwa darije ese kese temi ti eyin eniyan wonyi to le je ka dura odidi 90 days ye to le ma je ki o lo to le mu lo lasan to le ma je kari pa dura na to le ma je kari owa agbara Olorun ese na Oluwa darije Oluwa darije Oluwa darije pelu owa agbara re Oluwa darije pelu owo nina re Oluwa darije emi mo darije gbogbo ese kese loro lero ati ni ise wa ese kese to le de na dura ni oruko Jesu Oluwa fanu darije anu la biri fun Oluwa fanu darije olugbala fanu darije oludande fanu darije olurapada fanu darije ese to le diwo ese to le dina ese to le ma je kari titobi agbara re ese to le ma je kari iyanu le toku ki odun yo pare loruko Jesu Oluwa darije anu la biri fun Oluwa fanu darije Olorun fanu darije Jesu fanu darije emi mo fanu darije Oluwa darije Oluwa darije Oluwa darije Oluwa darije o ya ma gbadua yin pe ko Oluwa ko darije ese kese to le dina adura re ese to le ma je ka dua re o goke ese to le ma je ko rowo agbara Olorun ese to le ma je ko ri yonu e ese to le ma je ko ra anugba ese to le dina ore to nbo ese to le dina ayo to nbo ibukun orire to nbo ese kese to le dina e ko Oluwa ko dariji e ese bi idile ko Oluwa ko dariji ese bi eyo enu kankan ko dariji ese bi oko si aya aya si oko ese obi si awon omo ki Oluwa ko dariji Oluwa dariji wa
gbogbo ese kese bawon eyan won tin jewo won tin bere fun idariji ese loruko Jesu Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji emi mimo dariji eyo enikokan wa Oluwa dariji emi mimo dariji Oluwa dariji Jesu Oluwa wa amen loruko eja gbon soke ka so fun Olorun Oluwa agbara emi mimo ni akotun emi mimo ati agbara iwo Olorun Oluwa gbewo mi emi mimo ohun ati agbara iwo Olorun Oluwa gbewo mi bi mo tin rinrin ajo opin odun yi lo ninu adura emi mimo ati agbara re Oluwa gbewo mi gbewo idile mi oya adura ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu emi mimo ati agbara Oluwa gbewo wa tile tile wa tebi tebi wa leyo enikokan emi mimo agbara Oluwa gbewo wa emi mimo ati agbara eyo enikokan wa Oluwa gbewo wa Oluwa gbewo wa emi mimo re agbara re Jesu gbewo wa Oluwa gbewo wa emi mimo gbewo wa agbara gbewo wa emi mimo ati agbara Olorun Oluwa gbewo wa ibi o gbodo de ba wa aisan gbodo se wa owo ta o gbodo ran wa ibi o gbodo sele sawon mo wa ku gbodo de ba aya wa ku gbodo de ba oko emi mimo agbara iwo na mo bere Oluwa ko gbewo e emi mimo ati agbara Oluwa gbewo me Oluwa gbewo wa Jesu gbewo wa leyo enikokan aran si bi ofa ibi asasi bi ko gbodo ran aye wa emi mimo atagbara Oluwa gbewo wa Oluwa gbewo wa Oluwa gbewo wa owo aye o gbodo ran wa owo ta o gbodo ran wa owo okunkun gbodo ran wa emi mimo ati agbara Oluwa gbewo wa Oluwa gbewo wa Olorun gbewo wa iwo na ma bere fe mi ma tagbara pe ko Oluwa ko gbe emi mi ma ti agbara ko gbewo awon omo re ko gbewo oko re ko gbewo aya re emi mi ma ti agbara Oluwa gbewo wa ibi o gbodo de ba wa ota o gbodo ri sese okunkun gbodo ri sese ona gbodo la fun wa emi mi ma ti agbara re Oluwa gbewo wa Oluwa gbewo wa agbara Olorun emi mimo Olorun gbewa wo Oluwa gbewa wo Olorun gbewa wo Oluwa gbewa wo tebi tebi taratara Oluwa emi mimo atagbara re Oluwa gbewo wa Olorun gbewa wo Oluwa gbewo wa wa mo oya mo bere emi mimo atagbara se o wa gbadua ni 90 days iwo na wa lanu gbadua ni emi mimo atagbara Oluwa gbewo wa ni gbogbo irin ajo ta orin le to ku kodo ipari ni gbogbo idawo le se wa emi mimo atagbara gbewo wa gbewo wa Jesu Oluwa wa amen e je ka so fo Olorun Oluwa ni gbogbo irin ajo ti won orin le to ku kodo ipari ni gbogbo rere ti won dawo le se le to ku kodo ipari ko ba yori si rere emi mimo ati agbara re Oluwa gbewo me gbogbo awon omo mi aya mi ni idawo le won gbogbo ko ba yori si rere ni irin ajo gbogbo ti won rin le to ku kodo ipari go emi mo re wo won ko si ro won ni agbara oya adura ni oruko Jesu Oluwa mo fi mi ati idile mi le lowo oya ma gbadua mo fi awon eniyan re won ile e lowo le to ku kodun yo pari irin ajo gbogbo temi ati eyin eniyan won yo rin ati idile wa awon omo wa awon obirin wa awon okunrin wa gbogbo irin ajo gbogbo ta o ni emi ma ti agbara Oluwa gbewo wa ki irin ajo gbogbo ko ba yori si rere ka ba rowo agbara iwo Olorun ka ba rowo iyanu iwo Olorun ka nu ko ba fon fun wa emi mi ma ti agbara
Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Emi mimo Olorun agbara Olorun. Oluwa gbe wo wa. Le toku kodun ipari. A fe rowo iyanu re. A fe rowo agbara re. Emi mimo agbara Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Emi mimo atagbara. Emi mimo atagbara. Emi mimo agbara. Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Oluwa gbe wo wa. Jesu gbe wo wa. Olorun gbe wo wa. Jesu gbe wo wa. Oluwa gbe wo wa. Emi mimo ati agbara Olorun to ta o le baje ti okunkun le daru. Emi mimo agbara Oluwa gbe wo wa. Ba ti rinrin ajo adura yi lo ka ba rire mu ka ba rire gba ka ba ri iyanu Olorun koju o ba ti ota koju ko ba ti okoko. Emi mimo agbara Oluwa gbe wo wa. Tile tile gbe wa wo. Tomotaya gbe wa wo. Jesu gbe wa wo. Olorun gbe wa wo. Emi mimo gbe wa wo. Lara ati lemi Oluwa gbe wa wo. Ijade iwole ni 90 days to ku kodun ipari. Oluwa gbe wa wo. Oluwa gbe wa wo. Emi mimo gbe wa wo. Jesu gbe wa wo. Olugbala gbe wa wo. Oluwa gbe wa wo. Olorun gbe wa wo. A biri emi mimo ati agbara. A fe ko fe mi mo ba wa rinrin aye. Amen. Inu ota odun ni o. Be good ni ti Olorun. Mo gbadua fe yin eyan won yi. Loruko Jesu ki o wa agbara ko ba le eyin eyan won yi. Loruko baba, loruko omo. Owo iyanu ko kan nibi to wa. Mo gbadua loruko Jesu ti Nazareti. O ni fekun pari odun yi. O ni faisan pari odun yi. O ni fidamu pari odun yi. O ni shofo lopin odun yi. O ni rare lopin odun yi. Mo lo ni rare lopin odun. O ni shofo lopin odun. O ni kabamo lopin odun. Ida ki ida ti ota gbe dani. Ni tori ti e tabile e. Le toku ki odun yo pari. Mo gbadua yo fida na kolura e. E da wo lo sumo e. E da wo lo jina si e. E da wo lo anu e bi e. E da wo to lo wo fugun upin odun ja e. O da to ti mo kwe iri upin odun be fwen e. E da to ti mo kwa yombo lo upin odun. E da ke da to lo wo fugun upin odun ja e. Iru e da be lo ruko jis kufo ware e shira e. I da ibi, I da okunkun, I da buburu ti ota le gbeda ni. Ni tori e ni keni ino e yin yin wae. Ko fi ida yin gera e. Ida ota. Loruko Jesu ko fi kolura e. Mo gbadua le toku kodun ipari. Ibi o ni deba e o. Le toku kodun ipari. O ni jiya o. Le toku kodun ipari. O ni shofo o. Le toku kodun ipari. O ni saisa. Le toku kodun ipari. O ni shofo. Le toku kodun ipari. Ibi o ni deba e o. Le toku kodun ipari. Oro re yo dayo. Le toku kodun ipari. Ah, ibi o ni deba e. Le toku kodun ipari. Wala o ni deba e. Le toku kodun ipari. Ori a o de ni babode o. Le toku kodun ipari. Ofo ni yan le e. Le toku kodun ipari. Oh, mo lo foku ni de le e. Le toku kodun ipari. E ni baro biru e kibi e kok para sori e. Le toku kodun ipari. Ah, mo o ni da joba ni jefon e. Le toku kodun ipari. Won o ni ki e ku ara feraku le toku kodun ipari o ni sunkun omo le toku kodun ipari o ni sunkun oko le toku kodun ipari o ni sunkun lori aya le toku kodun ipari iwo gan o ni di ofo mo gbadua ida tenikeni ba le gbe dani eni wo eyan wo ota wo okunkun wo loruko baba lo le gbe ida dani nitori ti e nitori teyin eyan wonyi ida kida to le gbe dani mo pase loruko Jesu o ko fi sera e ko fi gera e ko fi sera e ko fi gera re ko fi sera e
otare loruko Jesu to ba lohun o dide si olopin odun yi yo fowa re sira ota to lohun o be jagun omo olorun mo ni won se ta lo lohun o bo jagun ta lo lohun o bo jagun ta lo lohun o be jagun ta leni na to bo jagun o ti gbagbe pe ologun loluwa ni oluwa lo ko baba re loruko Jesu iru ota be loruko Jesu yo fi owa re sira enikeni eyan keyan loruko baba loruko omo loruko emma loruko Jesu ko fowa re sira yo fi owa re sira ota to ba lohun o bo jagun opin odun ota to lohun o kodu olopin odun ota to lohun o fi ku omo dan owo ota to lohun o fi ku aya dan ewo ota to lohun o fi ofo opin odun dan ewo ah yo fowa re sira loruko baba loruko omo loruko emma ko fowa re sira ijade iwole re ota to ba yo jumbe ki bi o de ba ijade iwole re le to kuko de pari okunkun to ba yo ju ki ina korun danu ijade iwole e mo gbadu eni robi si e ki bi e o pada si lori ijade iwole e le to kuko de pari eni ba ro ko saisan mo gbadua kaisan ko kolu mo gbadua tina ti dati ara olorun yo fi ja fun e awon omo to niyan tina ti dati ara olorun yo fi ja fun won awon omo to ni tina ti dati ara olorun yo ja fun won awon omo to na tina ti dati ara olorun yo ja fun won oko re tina ti dati ara olorun yo ja fun mo palase ni a o ja fun e loruko Jesu orun yo ja fun e loruko baba omo emema oluwa yo ja fun e Jesu ja fun wa olorun ja fun wa ba ti rin ni ajo 90 days yi lo olorun yo ja fun e mizinda ya sindari ban sandaya sori basaira ya koriba olorun ja fun wa Jesu ja fun wa emema ja fun wa ja fun wa olorun ja fun wa olugbala ja fun wa mo gbadu ale to kuko do pari oro ti ota o ogun ti ota lohun o da le nitori aye mo gbadu a loruko Jesu ko mu emi e lo ota to lohun o gbogun ti e le to kuko do pari yo so emi e nu mo gbadu a ko so emi ara enu enikeni to ba fidan enikeni to ba hale eni to lohun o fi aye han e ta leni na to lohun o fa aye han mazindara ba soriba eni to lohun o fa aye han lopin odun yi mo gbadua ko so emi enu o gbagbe pe ti oluwa ni ile na ti oluwa ni ekun e aye ato gbogbo to tedo sinu e ta lohun o fa aye han e ta lohun o fa aye han e ta lohun o fa aye han e olorun lo nela olorun re lo loke enikeni to lohun o fa aye han e mo gbadua loruko Jesu ki ile ko gbe mi ile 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 gbe mi ta lohun agba mazindara olorun emi mimo ta lo dagba to e ko sen to dagba to e iwo arugbo igba na enikeni arugbo idile wo arugbo okunkun wo lohun o faye han awon eyan wonyi arugbo dile re to lohun o fagba han mo gbadua kiniwon eya juda o ya fa arugbo na ya loruko Jesu eyin arugbo idile to lohun o fi agba han awon eyan wonyi iwo arugbo idile to lo fagba han awon eyan wonyi iru agba wo ni ti e loruko Jesu kiniun eya juda faya loru yi oluwa faya oluwa faya olorun faya kiniun eya juda oya faya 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 ine mimimo o sokale loru yi mo juwon gbogbo arugbo karugbo to lohun o ba ya awon eyan won jagun opin odun iwo arugbo idile iwa arugbo okunkun
arugbo idile arugbo okunkun agbawo lagba idile ta lolohun o fagba won ninu idile to ti jade ta lolohun ni olusakoso idile ta lolohun la lase idile ta lolohun lo mo gbadua loruko Jesu enikeni eyan keyan to lohun o fi agba won kini won ya Juda o ya fa won ya Jesu fire Oluwa fire Olorun e fire amim fire Jesu fire Oluwa fire enikeni eyan keyan e dakada na okunrin ka ta lo wonu egbe imuna lo ta lo wonu egbe okukun lo to lohun o fa awon eyan won ya loruko Jesu Oluwa fire pere pere enikeni ninu dile to ti jabe ikaw daju.